الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين الفاتحة بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين الفاتحة Allah ba ko de to ile
قوتا في سلام بعجا سعد يا ما بالي على عيقي رباني قدر طور الليل قوتا في سلام بعجا سعد يا ما بالي على عيقي رباني قدر طور الليل قوتا في سلام بعجا ساتي ابا بدي على ريبي اللهم بني قلت ساتي ابا بدي على ريبي اللهم بني قلت ساتي ابا بدي على ريبي اللهم بني قلت ساتي ابا بدي على ريبي When it's here by your dad, Mambo. Two of them, Bello Dory. Wada Pada. Allah. Oh, Bafi. Oh, Wada Pada. Ojoko Lena. Allah. Àwọn ọlọ́run nípa lọ́rọ̀ wọn lẹ́ka nínú ọ̀pá òṣàrí. Etí ẹjí ó pọ̀ nínú àníyàn wa tá máa dà ní pé kọ́lọ̀ jẹ́ agbóhùn ẹ̀rọ. Àbá ti máa ń kun bòjé. Àbá lẹ́gbàá. Àwọn èèyàn rò kórè ló ń kọ. Ẹyá Rohit. Ọ̀run àgò níjọ́ tó bá máa yá o, màmá jẹ́ ara òun ní bẹ̀rẹ̀. Olúwa, màmá jẹ́ ara òun ní bẹ̀rẹ̀. Wọ́n fi wá jìyà o. Aláwòrá jẹ́ àlọ́ lásìkò nígbà tí o yẹ wá. Allah. بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين بابا اجد آمين القدوس آمين السلام آمين اللهم لك الكل آمين ما شدا دانو اييني oni ba ti ma ka lati ka wali aftan wa popo eh bobo yoku adi atamina ile ka ya rasulullah ile o ma adam o sirora tori aga to tu ko le yen o le pada ye o le pa o le ya o pada kuro o ma adam o sirora ọmọ adama o si fura adama o si rora báyé pé ẹ dìgbà ó di inú sáré ọmọ adama o si rora báyé pé wọlé lẹ́nu yá ṣe jẹ́jẹ́ báyé pé wọlọ́gà yá ṣe jẹ́jẹ́ tora aga to joko le yen o pada kuro o le pe o le ya o pada bole ọmọ adama o si rora gbogbo àwọn olóye tí àwọn ń gbé dájú pé ọmọ wa kú wà rẹ à ń fi àsìkò à ń kí ìwọlé bàbá mi àgbà bàbá wa àgbà olayide sehu ọkẹ pariwo sehu dada pẹlú òkú ọlọrun wọn bó o bá pariwo sehu dada ọmọ tiẹ náà ní lẹyìn pẹlú òkú ọlọrun ní gbogbo àwọn tí wọn wọlé nísìnyí làwọn náà tún bọ̀ náà tún wọlé bọ̀ bàbá àgbà màálì àdàkùtòrà sheikh àdàràkà àjùbáhàbà.
baba baaji kati bi oni wa se afaye se la wana ngole bo o si pariwo olon fe tolon ki allah o si ba kolon to bi ben tolon ki allah o si kolon to bi ben tolon ti ke to bi mo aye allah الشيخ الحاج عبد الباسط كاتي بيا مالي اللهم صل جاري مبو امين يا الله اللهم صل جي ايبي فوا امين يا الله اديكي با مي لو بودو باي امين يا الله توري بي اوا اغبل بناني كي تو با تو كي بنيكو اللهم راينا نيكي bami agbakati bi apole oni wa se agbaye aye oni se kadara yin lori amen ore na ti wa nbere o ti nbere bere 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 o ti wa nlo seyo yin ni alasegiri ni olopo saje epe fun wa olopo se kadara yin lori wala albarika nabu muhammad sallallahu wala hawla wala quwwata illa billah eyan yan ti na fana ti wa le gege ba so mo pe ko alaja ko kan e kan ju en kan lo alaja akiyan ko kale e se o lo yan baba lowo lo odun jina sira amina ya e ba daru pe fan tan wo yin oruko ni oruko mi ni alaja fadilat afolashade asis e jo ni pada jo ba wo be se je si alaja o de ni alaja wo shibat arepo emi pelu e je fafa asis ore bi omo iya ni wa ti a de kin le se ara wa se nipa te gbo pala ja ku mo lo se ara yin da sibo ba yin before ko to jade laye o ti sick fun gba die but o da titi di ba se soro yi o da bi nkan lara gbugbu awa ta jo re ba je bi e se e ba fast push adu afugo awon mo tan sile patapata okay mo dupe lodo olorun adura mi koko lo sori omo re obirin agba latifat olorun aba mi dale mi gungun amen nto fi ma tu oko awon aburo re olorun a pe se fun amen ore bi ota ota bi ore ko ni raye laarin awon atawon aburo re amen o se ngba ladura pe pelu ogun olorun ati leyin anabi eyin ya won ko ni jaku fafe ni kankan atomo atore atebi eyin alaja o shidat arepe ko ni jaku fa pawun eh ni pataki lo e ba fasiko ke ba wa fe ki gbogbo awon ki dupe lọgbọ awon ti awon wa bi bayi ori awon ibabo so pan da so to dupe lo sa ko lebe lo e ba dupe lọgbọ awon ti awon wa bi bayi lojo to ni a dupe lọwọ won olorun a ti bo ba mi dupe fun won isomode ni isagba ni atawon ti alaja rashidat fi ku segbon fun gbogbo wa pata olorun ni je ka ri akufa eyin oku re oni jira darada laarin awon omo re so wa ni jakufa fawo re na inu ile re okowo re company re oni da oro ola nabi lede na oruko ile kan so oruko mi ni alaja falilat afolashade ti gbogbo yan mo si iye gbo mo so isadupa omo ni gbe ti wa na eleye wo ni si wa ti wa e ba wa da ba fa tan wo yin oruko oruko mi ni alaja badrat omo bibi ilu bawo le se je se alaja odere aburo alaja odere ni mo je ki do be so nipa alaja ipa igbon ni fun eh anti mi je anti albarika ni ojo to ti pe ti mo ti wa ni sisi ni mo ti wa labe odere titi ti mo fi di en to si abiyama albarika de won wo ma ye mi pelu won ko se ibi si enikan kan ri ninu awa to je pe a je bi aburo re to je pe titi ta to fi wonu ketu lati my 12 ati mi o wa bi kankan ri laye o fi je pe won wa jade laye mi o ri ibi kankan ninu aye won ri ase e ba fast ko dupe lowo awon ti won wa bi lojo to mo dupe lowo gbogbo awon ore ti won soju ti won to seyin nitori alaja rasdat arin pe ade mo dupe lowo won lase eledumare odun ajina sira won won ni folu omo sawati eyin wa ama mo bo nu ara won ni o eyin wa e je ka tun so ba won afa ka tun do bo wa su die eyin wa e ma ba wa bo e sa dupe eh wala ja ma se mu eh
alajawa odire ni lu ketu ninu e to lo ninu won ko lasi lati kiyama ninu won lewa akoko e to lo ko ko lasi ni lazane o mo nisin mo alawale alawale olo ni je kanju amin ya allah gbogbo te mo ko eso mi ni بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد واكيا واتي امين وكيغا كيغا دبالي فيسي كوياي وسنتي امي لاو صبي تي شي اني نجي نكا دادا لا توري بو سي بيسي لبي سي فاتي تي بي سو بتو ني موتي صبي او بي اكسارا ني كاسي فو ياوا Olorun wala ayo na waju Olorun Olorun fi yin le. Amin. Olorun wala na Sheikh Ibrahim. Amin. Masha Allah la quwwata illa billah. Mo pa na bo beroyi. Ila ko ja kata wa ko sibi. Wa ubiru al hatim ma sa. Na sala wa akbira ko al adil la sirat kal mustaqim wa ala aliyaka. Qad rub kirar nadi. Bismillahir rahman astaghfirullah. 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 Amen.
سبحان الله العظيم سبحان الله وبحمده سبحان الله العظيم أما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين وجعلني من المقامين بما غفر لي ربي والسلام على المرسلين والحمد لله رب العالمين وجنة نعيم فهو يعدو الحمد لله رب العالمين بسم الله الرحمن الرحيم الله يغفر الله يرحم الله يبعث في أحسن صور الله يغفر الله يرحم الله يبعث في أحسن صور الله يغفر الله صلى الله عليه وسلم.
adua ati sara o wa ku sara adua ta wa si alaji wa hamed ta pe ni baden ni kun ba ti ma si ala ni sa alaji ati ma ko pe ni ma ko pe tori pe o kun da la se o fere e de le hamed de re a fe gba o fi da o idawo kan ya wa fa ايوه انا بقى محمد صلى الله عليه وسلم انا بقول انت ما هو كان لك هناك انا ادعو يا بابا يا ولدي يا ولدي ايه يا ولدي بني بابا هو هنا سينستيك بني تقول بنو سريع سلا بابا بيقوي وبو بني ابو يوم مكمي بني ابو يوم مكيو بني ابو هنا ما تقول بني انا يا بني الله era pelu kwetu ba malaja asidale kana beni lo fi dawo awon egbe lo je won ti se 5000 naira won ti se o era ko mo je te kana owo fi dawo fi dawo olorun ba ni ke alari pe alari pe gogo to bi si le ba ba ja sati ya ba ba le alari ni pe olorun ba ni ke alari pe Bogoto bizi le baba Sati ya baba le alari pe je Mama je eyan gidi eyan pataki a bi pe o da fun je ja si wi pe oni kalu wo yo dada je si ko ni kan ti o ba ri won peju ko o fi won farase o dupe lo gbawon te won bi lojo ko ni a dupe lo gbogbo awon ti won wa se ìjà fún màmá lónìí iye náà kó bá wa dé ti gbogbo wọn sí kò ń di àwọn òkú náà. Ẹ̀ṣẹ̀ orúkọ ilẹ̀ fún sí. Orúkọ mi ni Kamọ́dídì Abdulkọ́dì. Ẹ̀ṣẹ̀ àdúgbò. Ìjà akínyẹ kó kalẹ̀. Ẹ bá wa dárúkọ ní fún àtàwọn òyìnlé orúkọ ni. Èmi ni Alhaji Asadi. Ẹ̀jọ̀ ní pàtàkì lọ, ẹ̀jọ̀ báwo lè ṣe jẹ́ sí Alhaji Odere? Àbúrò wọn ni mo jẹ́. Ẹjọ́ kí lè gbé sọ nípa alájà fún wa. Dada alájà, ó náà wọlé àánú àsìkò táwọ̀, tó àti sàárà bá. Gbogbo àṣìṣe rẹ̀ tó bá ní kọ́lá bá wa parẹ́. Gbogbo ibi tó kùdẹ tó bá kù sí kọ́lá bá wa parẹ́, kọ́lá wọlé àánú àsìkò táwọ̀. Wọ́n tara àwọn tó tara ẹ̀ jáde, kọ́lá bá mi ṣe àlékún oore fún níbi tó wà. Ó mọ̀rí wa alákò mọ̀rí jà. Alájà ẹ bá pàṣẹ kẹ́ bá fi dúpẹ́ lọ gba àwọn ẹbí ara ojúlùmọ̀. Ó dúpẹ́ lọ gba àwọn tó wá bí. Àwọn afá àtàwọn ọ̀rẹ́ àtàwọn ọmọọṣẹ́ wọn àtàwọn àgbàlagbà gbogbo ọmọ dúpẹ́ fún ọlọ́run ìjẹ́ ká fi ilé ìgbà àdúrú ilé màá ní ayọ̀ kú láàrin wa. Lẹ́ẹ̀kan sí ẹ bá fa ìṣúkẹ́ bá fi sọ díẹ̀ bóyá ń gbà tẹ̀tẹ̀ màlájà ní kẹ́tù ẹ kí láàbò àti ṣe wọn tí wọ́n ń bá wọn gbé fún. Alájà dá alájà dá nǹkan bí ìwọ àlàyé tó yẹ lókù sí kí nípa bá kù sí kọ́ lọ́ba pàṣẹ wa mọ́ ìyẹn dáadáa alájà. Lẹ́ẹ̀kan sí orúkọ ilẹ̀kùn sí. Inú ẹ̀tọ́ àṣìwé àjàwò. Láti. Láti kẹ́tù. Láti. Láti kẹ́tù láti kẹ́tù. Ọlọ́run ìjọba jẹ́ o ṣe àdúgbò ọmọ ẹlẹ́gbẹ̀yìn tiwa náà. Bàbá wa ṣe Abdulrahim Yusufu Ikuola wọ́n ní oye ni pé ìjókòó yìí bí ilé nìbí ṣèdòkó àbáti máa ṣe rọ́bà náà. Ní ìdíjọba yìí a ní ká máa lọ síbi abẹ́kọ̀ọ́ adìyà owó kùnà
lato didi ibadan lohun baba wa ni en to ye pe ka na ma se se iru mu nu la be pe yen bayi se ani ba se mu ni ni abi mu Alhaji wa Ahmad Odede inu ojo tolohun ma keyan lohun ni ki ma ma wa yi ka si bidao fun wa oya Alhaji wa Allah Alhaji wa Fatima eyin lo kan latifa ati mo won me ma disturb mama bi ibadati rabbi ahada abdauli ba siti baba mi agbole anabi rabbu arshi ala ka ebu ni su tan samale abi ka pe ni ese
ìyẹn kì í gbẹ ẹsẹ lóṣù à ń gbé iṣu ohun à ń gbé àgbàdo ohun à ń gbé ẹsẹ ohun à ń gbé ẹwà ohun níjọ wá ti bí ọmọ tí ń jẹ iṣu mo ti ń jẹ wà mo ti ń gbà àgbàdo mo ti ń jẹ ìrẹsì o tó ti jẹ láàárọ ìkọ tó kú òye nítorí kí wọn náà má bàa wá kú ságbó ń bí iwọ tó ń jẹ iṣu jẹ wà àgbàdo jẹ ẹsẹ ló kì ọgbà lè rẹ ẹ mú. Kò sẹ́ni tó tó sù abẹ́ni ó bá pe rẹ̀ lólo sù kò sẹ́ni tí èso lò sù abẹ́ni tí ò bá wo rẹ̀ lólo sù ohun tí mo ní yíyan. Ọmọ kò rẹ̀ yà kò sẹ́ni tó tó sì àyàfẹ́ni tó bá pe rẹ̀ lólo sì kò sẹ́ni tó tó sù abẹ́ni tí ò bá mọ rẹ̀ lólo sù. Bọ́ọ̀sì ni kò sẹ́ni tí kò tó sì àyàfẹ́ni tí ò bá mọ ara rẹ̀ lólo sì lókù. Èmi rọrọ̀ níbi dúdú mo tò sù níbi pípa. Ìwọ́ rọrọ̀ níbi pípa o tò sì níbi dúdú tí mo ní òòlù. Ṣùgbọ́n a lè lè rà ìwọ gúdì ìlú yẹn kọ́ ìkọ̀ mi ẹ̀ ní àdé àmì. Wọ́n kò tí ì sọ lọ́wọ́ yìí. Èyí sọ pé bá gbọ́ fún máìkì yìí o. Èmi mò ń sọ lọ́wọ́ ìwọ lòún gbọ́. Mo rọra kí n sọ̀rọ̀ ìwọ rọra kó o gbọ́. Èmi rọra kí n mọ́ máa gbọ́. Nítorí pé tí n bá ní mo rẹ́ tó fẹ́ máa gbọ́ tí mò ń sọ nísì ọ̀rọ̀ yìí ò ní bá láàsì wọn èmi lè ní sọ ìwọ ni wọ́n ń gbọ́ ní pé ní láàkì ni wọ́n ní tí wọ́n láàkì ló ní. Ṣùgbọ́n a lè rí ọ̀rọ̀ yìí ó wúlò ní kọ́ ní kò rí ẹ̀ tó ní amúni adéni anẹni ayẹni apani ajini aṣẹnudẹ́gbẹ́ ẹni ó bẹ̀rẹ̀ ọba fún rẹ̀ fún ẹ̀ náà yóò parí gbogbo ọba rẹ̀. Ṣé ìwé ìjọyọ̀ owó wá bí mo wí? Lọ́dọ̀ àwọn tí wọ́n ń dábàá wá lé ní ìdílé town hall different from irú bí làwọn ọ̀dá ti máa balẹ̀ fún rẹ̀ wọ́n lè wọ̀ ọ̀rẹ́ tó yé máa ṣí ọ́ bó o bá ilé ti tó òkú kalẹ̀ ká pá ìdájú kọ́rọ̀ ló ń bẹ fún ọ wà á farabalẹ̀ ń jẹ́nà àdébí yìí sá lé ìṣẹ̀lẹ̀ àdébí yìí sá kọjá lára ọwọ́ ìyá gbákọ́rà ọkùnrin kan tí máa ń gba màálù kọjá ìtọ́ ọlọ́wọ́ màálù yìí ara lè balẹ̀ bó ti lè ní gbá ọkùnrin tó sánà pítà sánà nípa ìsábọ̀ èyí ṣe àdébí yìí sá ti kọjá àti ọlọ́ni. Àlẹ́bí ìta wá súnmọ́ bíi tí ẹ̀rọ̀pá wà lẹ́bí ọlọ́ òṣìṣì yá ti ń bọ fún wọn àdá fún rẹ ìwà àdá fún ẹ̀bẹ̀ ẹranko kan kò lọ sí òwe lọ́dọ̀ wọn tó wọ́n bá pé ní èyí àgbẹ̀ranko ni wọ́n rán wọn níṣẹ́. Ó wá súnmọ́ máa ń yẹn pé kò sí òwe tó lè wá gbé mi sílé sí pé fún mi àìyè ìsáyẹ̀ bọ̀. Ó sọ pé tí bá bára fi ẹ̀rìn kí kí kó kí káàárẹ̀ sílẹ̀ yìí bó ti sọ sílé sí ìlé tí ìtumọ̀ ọ̀rọ̀ fún ogun ẹni tó wà bí lára màálù ti bá balẹ̀ pé bá tó kó wọ́ bí ẹni tí ń sàárẹ̀ nígbà màálù ti ń ya ìgbẹ́ láti ilé ọ̀sẹ̀ méjì ọjà rẹ̀ ló bá ya àmì ìṣẹ̀tà ààbò ń gbọ́ mọ́ra màálù yìí ń gbọ́yẹ ó fún ẹni ṣúndínlù látàárọ̀ tó ń gbà mú rẹ kí ní ìjẹta lánàá látàárọ̀ òní náà nísìnyí olú mọ́wúra aláìyára jùlọ ọkùnrin kan kọjá níbí ó sì lọ sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ sí màálù náà létí nígbà tí sọ̀rọ̀ yẹn báyìí lára màálù náà ti balẹ̀ ó kàn sásìlẹ̀ sílẹ̀ nísìnyí rẹ̀ agbóúnjẹ kò jẹ agbóúnjẹ kò mọ̀ kí ló fà á tààrẹ sílẹ̀ tó bá wù. Àmọ́bí yìí sáwá mọ ọgbọ́n wọn bá rẹ̀ sọ̀rọ̀ fún ó ń padà á bọ̀ tó bọ̀ àbáwá rẹ lè balẹ̀ báyìí lọkùnrin alábìyí tó kún ní àìdí ṣàyẹ̀wò gbogbo tí ń ṣẹ̀lẹ̀ yẹ kí n sọ fún mi bá náà lọ òun wá ní àkàrẹ̀ rẹ lórí pé ṣé gbogbo ayọ̀ yìí ṣé pé kú ní ó parí ẹ̀ ṣé gbogbo agbára yìí ṣé pé kú ní ó parí ẹ̀ ṣé gbogbo ìgbọ́gba yìí ṣé pé kú ní ó parí ẹ̀ wọ́n ń yé mi ìdúró ṣé pé kú ní ó parí ẹ̀ wọ́n pè mí ní ọ̀jẹ́ ṣé pé kú ní ó parí ẹ̀ wọ́n lára mi ò balẹ̀ wọ́n lára mi ò sílẹ̀ bára rẹ ò bá ti balẹ̀ bára rẹ ò sílẹ̀ bẹ́ẹ̀ ni ò balẹ̀ ọkọ̀ rẹ ò ní balẹ̀ bẹ́ẹ̀ ò bá ti wá balẹ̀ kí kú ní ó parí ẹ̀. Àyẹ̀wò ọ̀rẹ́ Mohammed. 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 Ọ̀rẹ́
لا محل لكم من الإعراب. ربكم الله. عليك ما يسوس. يوايه قالوا له وينه. بقى بقى سمع سبيل يا سارة. وقى مليه جدا بات وقى بيما. بيسا الله. بقى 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 سوى. بقى بقى بنيالي. بقى بات بيما. اكبر وسط في الوقت. اتبام تفوش. بقى بقى مسلمين. أكيد أنا لا أعلم ما في الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. أمين. تعال. كلهم سلام. وعليكم السلام. أنا أقول السلام لي. تابي يندار خالد كله. وعليكم السلام ورحمة الله وبركاته. وعليكم السلام لي نسي. اللهم جزاك الله خير. وعليكم السلام ورحمة الله وبركاته. حرام. أما أنا وما بعي ما في أي شيء. كنا وراي. مكيا فارا أحمد. إبدا دا فارو دا دانا. ما بعرف. ودي نبدا نروح. ما بعرف. ما بعرف. إجا بارو له. Abara Ahmed Ebere Akunya Firaun bila leko Kaluku ye paye antara nitori nitori o Abara Ebere Imbaya ma ro ni kubu jama Sugba ko ni tiro ni kan to tun le wa balizu au abulagu fun iku to le do gbogbo ta le se ni pa ku bi pe mo bi iwo to gbo mi wa ku emi ti mo soro ma ku ire wo ku wa fun ku ba lo ara to da o ta ta bu ra ku ayo ku wa gbara to mu iku o pa wa ba yin ko ti mu iku o ya ani fo to mu iku o gbe mi
ọlọrun tó ń lọ wá lọrùn mọ gbogbo orí aṣọ tó bá wù ọ lórí rẹ aṣọ tó wù ọpẹ yìí apẹlú àti ṣòkòtò àti gbogbo àti láwà ní olówó 5000. Gbogbo orí fóònù tó yẹ fún ọmọlú àbí olùwáyé fáyẹ̀ máa ń lé mọ́ra wọn máa ń lé mọ́ra wọn mọ́ bí wọ́n bá ti ń ṣe tuntun ní ọdún máa gbé ọwọ́ rẹ̀ máa fi ṣáàpù máa gba tuntun níbi tí o bá kú wọ́n pe nọ́mbà rẹ̀ òun ó dá òun lọ́tọ́ ní nọ́mbà òtù. Ọkùnrin tó yẹ ìyàwó tó wù ọ́, ṣe mú ti wù ọ́, wọ́n ní ọmọ fèsì lọ́mọ́, omi kiri kan sọ́wọ́ ní ọmọ tó bá sùn ní àbóníyàwó. Tòbí kò gbé ọṣọ ìbúlẹ̀ mi, wọ́n pe kiri kan ní mọ́gùn, ni wọ́n máa ń lẹ̀ ẹ́lẹ̀ ìgbọ́n, mọ́gùn ìgbọ́n náà lè balẹ̀, òwú aṣọ bá tẹ́ lẹ́sìn, ó ti ṣiṣẹ́ mọ́gùn bẹ́ẹ̀ ni wọ́n bá bẹ́ẹ̀ náà lẹ̀ fún. Wọ́n wá lé mọ́gùn mọ́ lẹ́sìn. Ni tí wọ́n ṣe sáré ọmọ ẹlẹ́sẹ̀ láàdé tó ṣe. Òdìdó báyìí, òdìdó báyìí, ọkọ̀ rẹ̀ lọ ìfà sí. Wọ́n ní ẹgbẹ́ ìṣe tó fẹ́ ọlọ́run kò wá lè tí ó sílẹ̀. Bí ẹ̀sẹ̀ tó fẹ́ ọlọ́run tó tí ọlọ́run tí ọlọ́run máa nígbà tí wọ́n máa di ọ̀rẹ́ akókò lọ́dọ̀ ẹ̀ lèmi. Ara ayé ọgbẹ́ tí wọ́n ti bá ìlú ṣẹlẹ̀ kátó ṣẹlẹ̀ ẹlẹ́rù. Ọgbẹ́ tí wọ́n ti bá ìlú ṣẹlẹ̀ kátó ṣọ̀kan ilé nǹkan. Ayé aláyé ń bàjẹ́ kátó ṣọ ayé tí wọ́n ti sọ ẹni ẹ. Ẹni tí wọ́n ayé sọ ayé tí ẹ ti bàjẹ́. Ẹni tí wọ́n ayé sọ pé ayé tí ẹ ti. Ìyálò rẹ̀ ọmọ tí kìí ya ọmọ okùn ni ẹni ha ọ̀pọ̀. Ẹ̀dá ọmọ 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 ẹ̀dá ọmọ ọmọ ẹ̀dá ọmọ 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 ẹ̀dá ọmọ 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 ẹ̀dá ọmọ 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 ẹ̀dá ọmọ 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 ẹ̀dá ọmọ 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 ẹ̀dá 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 ọmọ ọmọ nínú ayé ọmọ túbọ̀ tó ìṣà tí ìyá bá fi ilẹ̀ inú ayé ọmọ èmi ò nílẹ̀ iye rìn gbẹ́yẹ rìn gbẹ́yẹ rìn tó lè gbẹ́yẹ rìn tí ó wàá kú ojú ìṣàyẹ. Ìyá ni ọ̀rẹ́ tí kì í ya ni gbogbo wọn gbogbo ẹ̀rọ ayé lè yà lóye bá gbóná túmọ̀ rẹ̀ bá ní náwù láti bá bàbá bá a débẹ̀ wọ́n padà bá fi ìwúlẹ̀ tó yàn. Àbẹ̀wò òjòrè ìyá ìyá nìkan tí ó dúró bí ìpínlẹ̀ èèyàn ipò tí ìyá bá dá èmi ló dá bó bá yẹ èmi ló yẹ bó bá dá èmi mo ga bó bá níyì èmi mo níyì bó ní kùkú èmi mo ní kùkú fọ́ rẹ̀ lórúkọ ọ̀rọ̀ ẹ̀jẹ̀ mi lẹ̀jẹ̀ rẹ̀ ayé rẹ̀ láyé mi òní mi lè mi rẹ̀ ọlá mi lọ láàrẹ̀ ọ̀rọ̀ mi lọ́mú rẹ̀ ìṣẹ́bí mi ní sọ mí rẹ̀ ọ̀ ẹ̀
ẹgbẹ́ wọn fi ẹgbẹ́ ẹ̀yìn ìgbàlẹ̀ dáka tó lè rí bẹ́ẹ̀ ẹni tí ó rí ẹ̀kọ́ lè súnmọ́. àlùwọ̀ tẹ́yìnbó lè bí fúnlọ ara àtẹ̀tọ́ lè rí lọ́lẹ̀ ẹgbẹ́ tó wọ́n bẹ́ẹ̀ sọ fún un fún ọmọ rẹ̀ sọ rẹ̀ wọ́n lọ́jọ́ ní eléyìí ojú mú ẹsẹ̀ lórí ọmọ òun sọ rẹ̀. àlùwọ̀ tẹ́yìnbó lọ́wọ́ òkú àti ìsàkọ́nà lè lọ tuntun. àyè wọn máa tẹ́ ní kọ́nà ọ̀rọ̀. lọ́wọ́ òkú àwẹ̀ kọ́nà lè ní ayé. àyè ọ̀rọ̀ máa tẹ́ ní kọ́nà ọ̀rọ̀. lọ́wọ́ òkú ẹkú kọ́nà lè rí ẹ̀rí. àyè wọn máa tẹ́ ní kọ́nà ọ̀rọ̀. lọ́wọ́ òkú kọ́nà lè rí ọgbà tí. àyè wọn máa tẹ́ ní kọ́nà ọ̀rọ̀. lọ́wọ́ òkú kọ́nà lè kọ́nà lè lè tó. àyè wọn máa tẹ́ kí wọ́n bá ka ọmọ rẹ̀ yẹn kódà bẹ́ẹ̀ bá lè ka ọmọ ẹ̀rọ kí ẹ bẹ́ẹ̀ sọ ọmọ òun bèrè nínú ṣe. àyè wọn lè tẹ́ ní sọ́wọ́. àwọn àbúrò ìyapa ló ṣètò ìyapa ló gbé ìyapa ló olúbírú iṣẹ́ ìyálò ìyálò rẹ̀ ní ìyàló gbígbó ìpèrè ọ̀sán oúnjẹ yẹn gbígbó ìpèrè oúnjẹ yẹn yóò fi ṣe ọ̀rọ̀ ilẹ̀ nítorí péré kó iṣẹ́ fún lọ yóò fi ìgbìmọ̀ ọ̀rọ̀ ilẹ̀ nítorí kíjìmọ̀ kìnìún ní pẹ́ẹ́tì ìyá ọgbà yìí tó ká lè pèsè ayọ̀ ayé òun ara ọmọ òun ló pamọ́ sí. ọlọ́run ọ̀nà ní ìlú ìjọba ìmọ̀ kọ́ ẹ̀ka ṣe ọ̀rọ̀ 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 ẹni tí wọ́n fẹ́ sẹ́yìn ẹni tí wọ́n fi rí ní ọmọ ọlọ́run tí wọ́n kò lẹ́yìn àti bọ́lá wọn kí ipò ẹ̀yìn rẹ o bọ́lá wọn bá jìbọn ṣẹ́dá àtàkùn lè di mọ́ o. ẹgbẹ́ wọn sẹ̀wá ìgbọ́sẹ̀ yíyẹ ìgbọ́sẹ̀ ní fún wọ́ ẹjọ́ bẹ́ẹ̀ bá tiẹ̀ wọ́n tiẹ̀ ẹ̀wọ̀n tiẹ̀ ẹ̀yàn wọn mú kíkí wọn fẹ́ wọ́n tiẹ̀ mọ́mi yára obìnrin yá ilé mọ̀ tiẹ̀ yìí. ayé àpò gba àgbẹ́ nítorí kí wọ́n máa rè gbòkè ó ní èyí jẹ́ mo sì bí méje nǹkan kò sí mo pa àpò owó kéèyàn èyí tó bá gba àwọn ó ti pé ta 5 years bó ló ti bẹ́ ṣe ìjọba lọ kọ ní bọ̀wọ̀kúbọ̀ ó lọ kó di ara bọ̀wọ̀kúbọ̀ nítorí pé bẹ́ kí ọmọ àwọn ogún ọmọ àwọn gbòkè ọmọ àwọn jẹ́yẹ̀ ìyá tó kọ ẹ ní àṣà láti gbogbo ló bá ti wá ju àyá ìyá máa ń wọ̀ ọ́ lọ. gbogbo ọmọdé yìí ti yẹ́pọ̀ agbára tí ń ṣe báyìí ó pẹ́ni ìyàwó pẹ́ni sí ìyà lára wọn rẹ̀ yí àti owó ọ̀kà ọ̀dọ́dọ̀ ọ̀rọ̀ ilé ààrẹ ló wà lẹ́yìn rẹ̀ o. olóòmí ìyá olóòmí gbọ́dọ̀ mú ìyá olóòmí ń ṣe ìyá lọ́gbọ̀ olóòmí ara ìyá bàbá bí adéyẹ̀kẹ́ ti ń dùn nínú ayé rẹ̀ ó ti ń tẹ̀rẹ́ ọgbọ̀n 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 ìlú ìlú ìyàwó ni ìyá mi àní kí ara ọmọ àní sọ̀rọ̀ ọmọ láéláéláéláé dákù sí ọgbọ̀n ayé mọ̀ tí o bá ti yàrá rẹ̀ ayé tó o pàdé ayé tó o lẹ́ẹ̀ lè fi ayé mọ́ láéláéláé ìjọ ọgbọ̀n ayé mọ̀ láì sí ìyá rẹ̀ kò sí ìyá kò sí ilé kò sí ìyá kò sí ẹ̀yìn kò sí ìyá kò sí ọmọ kò sí ìyá kò sí ìgbòho kò sí ìyá kò sí gíga kò sí ìyá kò sí ìyá kò sí ibi tí a fa alága òde ìyáni gbé ní sọ́dọ̀ pẹ̀lú àdúrà òde gbígbé gbé lẹ́gbẹ́ stéètì àbí ogun stéètì kí wọ́n kú ọ̀yẹ́ stéètì papọ̀ mọ́ wọ́n bá sọ fún ìyẹn pé kò ní gba fún ọ tí ààrẹ bá yíyé ìyẹ kalẹ̀ ìyẹ ní ìgbà ayé lọ́pọ̀ ìyẹ àwọn èrò gbé pè lẹ́nu rẹ̀ gbogbo ojúmọ́ tiẹ̀ gbogbo ìdàgbé àwọn yíyé ọlọ́pẹ̀ èyí ìwọ̀ àyẹ́ òtòtò lára ìgbìmọ̀ lára ìyá rẹ̀ ìyá rẹ̀ nà ìgbìmọ̀ rẹ̀ àyẹ́ òtòtò lára ayọ̀ lára ìyá rẹ̀ ìyá rẹ̀ nà ìyọ̀ rẹ̀ ibi àti wọn wọ́n tún wọ́n náà pèrè àfún wọn wà wọ́n tún wà wọ́n pèrè àfún yàrá wọ́n ti sẹ́ náà pèrè àfún sẹ́wà awúyọ aṣọ́gbọ́ ọgbọ́ ìlú èyí àti àṣọrí torí ìyá rẹ̀ kí lọ́wọ́ wọn kò náà torí rẹ̀ àyè bá ọkọ̀ ìrìn àwọn ọ̀rọ̀ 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 ọ̀
ba le je mi bi o njo mo pe yin obere ile kun to ni olo o se la se ko ni ma na wa se mo ni ba re je mo ba je le le ba mu ti so mo ko ni ere mu ko ba ja so ni ti ba le pa wa o a mu e kun ara o ba ni o ba ti ba ra ti ni o le ni o ti ba ra o le ni ji o le o ba si me wa be me sa a be me sa ko wa mo e ni so mo se mo ba wa so ni ko mo ni mo ba le le o mo ti wa le pa wa ata wa ati wa ni go je nkan kan ni ayi ba ko wa o he ba lo ni aja e ni wa ki be si ba ba mo le wa shop e ni ise se o mo ti ko ra se ni ni wo ba ma lo wa ni wa la ya go je le ni go wa ko re mo le bi ko mo le o na be na le le e ba mo le wa wa ku na le ba so si o le wa le ya ko ya o wa lo ba ko ba o wa lo ba so ko lo ba so ni ba be e le se gbogbo àwọn ọmọ ẹgbẹ wa sọ sí ọdún tó yẹ ẹgbẹ tó bí yẹ ó sì jẹ jẹ wọn ọmọ ẹgbẹ jẹ wàá ó máa ń gbìyànjú wọn ti bá bá àlẹkọ ní ọmọ sùn bí wọn bá lọ sí ìlú ọdún tó kọlá tí ó lọ sáàtì tí wọn bá mi lọ sọdọ rẹ tí wọn lọ sọdọ wàá rẹ bóyá dáàbò ń lọ sí anambra wọn gbé mi lọ sí wọn wá kó owó ọkọ bàbá ní ọlọpàá tó ń bá lè sùn wọn mílíọ̀nù ọ̀pọ̀ kí ni ọmọ ìjọ ọmọ ọmọ nípa rẹ lọ́pàá ní sọ̀rọ̀ ọmọ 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 ọlọ́run ló ti ẹ̀wọ́n bẹ́ẹ̀ tí lórí ìyẹ́ wàá pé ọmọ ọmọ ilé ní àti ìfà ìdílé tí kó fún àjọ báyìí. Wọ́n ní tí wọ́n ní tí ìfà ìdílé ń tọ́pọ̀ sábà tí wọ́n tún ọdún rẹ̀. Kí ni ẹnu wá ní ọmọ ọmọ ní bàbá rẹ̀ ti rí lórí. Ní bàbá rẹ̀ ti rí lórí ní àpò tí ìfà ìdílé bá ma lórí ọmọ bẹ́ẹ̀ rí tí ìbá ti lè rí sí. Bàbá àwọn àjọ orí burúkú yà. Ọ ilé kẹ́yà tọkọ ìyá lọ mọ́nú ẹgbẹ́ méjì. Ẹyọ bẹ̀rẹ̀ ni ọmọ kílà àwọn bàbá ṣe. Àbí ń bá ta Alikama ìlú lẹ̀mí. Alikama bá ẹlẹ́bi lọ́wọ́. Ń bẹ̀ ni. Nítorí ẹ̀fọ́ ti dé káàdì ìdílé láìpẹ́ fún akẹ́lẹ̀. Ní bá jẹ sọ àdúgbò ẹni gbé ní bá ti ń gbé bí ebi. Ní sùn máa gba báyìí. Gbogbo ìgbésí orí ẹ̀fí àti gbóyè rẹ ibi ni wọ́n yí mọ́ gbogbo ọmọ tí ó bá jẹ́ ìyàn láyé ó sì òbí rẹ lọ́gbọ̀n rẹ ó sì òbí rẹ lọ́gbọ̀n ó sì gbogbo tí ó bẹ̀rẹ̀ ìfẹ́ àti ìgbẹ́kọ̀bí rẹ wọ́n ní lẹ́yìn ọlọ́run bọ́ bá ní ká tó pọ̀jù kalẹ̀ fún kankan mọ́ pọ̀jù kalẹ̀ níwájú ìyá rẹ àti bàbá rẹ ṣùgbọ́n ìwọ̀n ní àbẹ̀ fún ìpínlẹ̀ àkókò nínú ọmọ ọmọ alikama wa ni mẹ ìyá kanba serere nàwa ní wọlé lọ tó bá wọlé lọ ìyá wa sọ ní gbọ́nà nígbà tí alikama wọlé sọ pé ya alikama lọ́rọ̀ bí ya lọ́rọ̀ àǹkà fún kálímà yóò sọ yìí ọlọ́run ò lè yọ ní sí ọ ojú rẹ ń bàjẹ́ ọ̀là ọ̀kọ́là ó bùlà ó bùlà nínú àpòjù ẹ̀jẹ̀ yóò sọ bùbá lọ. Agbára wa ti ayé bọ̀ èyí ni ìwà bọ́ lórí ìyá àti agbára bá bọ́ sínú àárẹ̀ kan. Àárẹ̀ ni ló ti sábà bí ikú Alikama. Àwọn tí wọ́n bẹ̀ ń pè wọ́n pé wọ́n wà pẹ̀lú Alikama wọ́n ti ní pé á ká lẹ ohun ká dá ilẹ̀ mọ̀ ọ̀tà. Ó súnmọ́ kí ló yẹ kí sórí àárẹ̀ yìí. Wọ́n wá lọ sọ pé wọ́n lọ pé àlẹ́ ìṣẹ̀lẹ̀ àrùn ọ̀fẹ́ ìdí àrùn ìṣẹ̀lẹ̀ náà. Alikama wà lórí àárẹ̀. Ó ti sùn mọ́tò ọkùnrin tí ó pọ́ káàkù. Ṣùgbọ́n tó gbọ́dọ̀ kọ́lẹ́rú kẹ́lẹ́ pẹ̀sùpà àádà. Wọ́n lámìyẹ́tì àwọn ẹ̀rú gbà á. A ti ń ṣe pẹ̀lú kí òkú tó kọ́kọ́ pé rárá ìyá à pẹ̀lú ọlọ́run wọ́n ní ọ̀gbìn tó bá lẹ́nu ìjà wọ́n ní ọ̀gbìn ó ti wọ́n ní iṣẹ́ ọlọ́run àpẹẹrẹ ọkọ máa lè rí i. Àlẹ́bí bá lọ sọ́dọ̀ Alikama Àlẹ́bí bá ní àyíbá kí ìyàláwó obìnrin àbọ̀wé ǹjẹ́ ní ìyá àti ní bàbá wọ́n ní náà ó ní ìyá. Àlẹ́bí bá ní ọlọ́ sọ fún ìyá Alikama tó ní ọ̀rọ̀ sílùú láì pọ̀. Alikama pé
ìyáwó ọmọ yìí àdébí ní ọmọ yìí mi ọlọ́run kádà rà pé ó ń pọ̀ ká fún òkú tó bá fi wá lọ báyìí tí òun tọ́ lọ ti ṣáàdà àyíkámi ọ̀rọ̀ ọdún jù ìyá kí lọ́dọ̀ yìí ṣe fún òun ìyá ní kò sẹ́yìn o kò sẹ́yìn kò sẹ́yìn ẹ̀sùn ọba ó sẹ́yìn àbí ẹ̀sẹ̀yìn ìyá ló sẹ́yìn kò sì borí jù ṣé àtúntọ́ kò borí jù ó sẹ́yìn àlẹ́mì ní kò sí wàhálà fàámàrà rọ̀ṣù mùsùlùmí lára àlèyé ẹ̀sẹ̀ ńlá jáwọ́ àlẹ́ àkọ́bà àlẹ́mì bá ní kí àwọn ṣọ́ọ́dà ìfọ́rọ̀ kí wọ́n lọ pé ìdílé gbẹgbẹ́ wọ́n bá ṣe ìṣẹ́fẹ́ ìdíjọ síta wọ́n bá dì í wọ́n síbẹ̀ nígbà àwọn kan láti yàrá nípa ẹ̀rẹ́ ìdí ṣe kí ilẹ̀ ẹ̀dì náà ṣe kí ilẹ̀ ẹ̀dì yìí ṣe kí ilẹ̀ ẹ̀dì náà ṣe ní tí a yìí pẹ̀lú ọmọ náà bí wọ́n ti ń bẹ̀rẹ̀ àwọn àlẹ́bìnrin ọmọ gbé alikámàlà ẹ̀bù sínú ilé ẹ̀ ní ààyè ilé tí wọ́n máa wọ̀ lọ́rọ̀ kó pa ilé tí wọ́n máa wọ̀ lọ́rọ̀ kó lẹ́yìn ọwọ́ ti bí ilé ẹ̀ wọ́n bẹ́ẹ̀ lọ gbé alikámàlà ní ilé ọmọ mi ìṣẹ̀lẹ̀ ìwé ọmọ mi ayé mi olóòmọ lórí ti alikama bọ́ọ̀kì bá mi fẹ́ yìí ti bọ́ọ̀kì ya ìmọ̀ ọmọ alikaya alikama ìyẹ́nu ọlọ́wọ́ mọ̀ ń báwọn alikama ní gbígbé wà ní olóògbẹ̀rẹ̀ ní bàbá wọn sàárà kan bẹ́ẹ̀ lọ pé kí wọ́n lè bí alikama tó pọ̀ pa mọ́ pé wọ́n tó sọ pé wáá ìyá àhàlẹ́ lọ́wọ́ محمد رسول الله صلى الله عليه وسلم ما في ما في واسع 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 ما في ما في ما في واسع ما في nǹkan àbẹ̀bí bí ìyá mi èsì láyé mọ́ ọ̀rọ̀ rẹ̀ ló mú mi ìyá ìyẹ́ mi lè ra dẹ̀mú lọ sáńsẹ̀ mi jẹ́ lọ́wọ́ tó máa mára mi. mi ò máa rán náà mọ ẹni sùn fún nítorí ààrẹ mi ò ṣeun gan ẹni sùn fún nítorí ààrẹ mi ò ṣeun gan òkè àkọ́kọ́ tí mo kọ́ mọ́ jùmọ̀ sá lóge wọn okùn mi ló ń sùn ní àtìkè ojú rẹ pẹpẹ ó tún lé ojú mi ní tìrò ẹwà mi àmọ awẹ mi kó tó di ipò ẹ kú iṣẹ ọmọ ẹni fọwọ rẹ kó mi kó tọ ní iye ọmọ bí n jẹun màmá mi ò lè jẹ tiwọn afárá ti ẹ kí n má òtún mi kó lè mọ ọyàn tó tó lórí ẹsọ ẹ ó máa fún mi mú màmá mi ò kọkọ yẹn náà wálẹ nítorí ọmọ ẹni mọ ń tá a ṣe déédéé ẹsẹ ẹ kó sọ kí n gbọ àwùjọ rí mo búra kò lè sí wàláyé kò lè sí tàdáyé kò lè sí bíláyé kò lè sí òun náà tàṣẹ sáà bí a mọ áńgẹ́lì ìyàwó rẹ̀ dá màlọ́bà ṣe wọ́n ní parí ẹni rọ́gẹ̀ bí ìyá mi kò sí láyé àlàfóònì ti bí ìyá mi sọ̀rọ̀ tún dàṣà àwòkọ́ṣe fún gbogbo obìnrin àgbáyé ló jẹ́ ìyànjú láyé mọ ẹ mọ má mi àrípé adé abiamọ tó dá lára ṣe ni màmá mi jẹ kò pé méjì ló kọjá ọrọ àfẹkọ wẹyàn ìyájú ìyá má fi yá ẹrẹ ẹwọ màmá tí mo ní bójú wẹyìn wá wọ ṣe ẹrẹ ẹwọ mo ráyé wá òde rí ẹni tí àtàwọn ìyókù tẹjọ mọ mọ wọn. You are the best mami you are the best ẹ máa bọ̀ wájú ẹ̀ you are the best. Mami, you are the best. In time of struggling, time of suffering, thank you, my mother. Wúlà ńlá ni bàbá àgbà jẹ́. Ètò bá fẹ́ jòyè, màá mi àjòyè. Láàrin abiyamọ òdèrè ló wí bẹ́ẹ̀. Jípé màá ná ká ẹ̀kan fi ẹ̀jòyè. Ìwọ ló tọ́ sí ẹni tí ó kọ̀ aṣọ òpìlẹ̀ kọmọ ó gbáyé. Ẹ̀rọ kábíyàmọ́ màmá tí ń ṣe fún ìwé ọ̀sán ẹ̀rọ kábíyàmọ́ àjọpáyé pé káfíń àjọ tí wọ́n fi ń wáyé ìyá nígbà ọ̀pọ̀ rẹ̀ ní ìlú ilé tó kọ́ èmi máa ń mọ́tò tó rẹ̀ ra àìpé ayé gbọ́dọ̀ ṣe káàbí ọmọ ọlọ́run kan pé ọmọ bíi ẹni tí ẹ jẹ́ ló tọwọ́ ìgbìmọ̀ rẹ̀ gbogbo bá a ṣe ká màá kó sọ́mọ láwọn ọ̀gá jù àyè ọ̀sẹ̀ ìlẹ́gbẹ́ màá nígbà èyí ìyá mi nínú ilé màá nígbà èyí ìyá mi lọ sí ìtàjù àìpé ayé ọ̀lẹ́ ń dàgbọ́n dàgbọ́n pé ìkìlọ̀.
ولكن يجب ان يكون هناك
ẹ má bá wa bọ̀ bí ètò bá ṣe ń lọ lójúmọ́ àwòrán
ina le mo riwo e ma baba e se ẹbá dákun fún àtàwọn yìí orúkọ yìí. Orúkọ mi Afa Ahmad Odere. Ẹ jọ báwo lo ti jẹ́ sí ìyàwó Odere? Ọmọ ni. Ẹ bá fàṣùkú kẹ́ bá sọ díẹ̀ nípa mi máa ń fún wa. Ẹ̀tẹ̀ mọ ilé ìtumọ̀ ọba mẹ́nu bá ń bẹ̀. Ọmọ kan tí mo kàn mọ̀ ni pé ẹyẹ yẹn wa gbogbo wa náà láàdì tán alájò òdèrè wọn ṣe dáadáa láyé wọn tọjú ẹbí wọn tọjú ara wọn tọjú àwọn tó jẹ pé wọn mọ àtàwọn tí wọn mọ àwọn ń gbára rẹ pé ọlọ́ba kó wá ojú òdèrè rẹ o wọn máa wa akínyẹn kú kalẹ ẹ dárúkọ yín fún àwọn táwọn èèyàn lé kí lórúkọ yín ẹ jọ jẹ pàtàkì jùlọ ẹ bá tújú ká nígbà tẹ gbọ báwo lè jẹ sí àlàjọ òdèrè ẹ jọ kí lè fẹ sọ nípa àlàjọ àwọn wa. Nígbà tẹ wá gbọ́ pàlàjà kú bulẹ̀ wà nígbà tẹ gbọ́ pàlàjà kú. Ẹ bá fàṣukọ ẹ bá ṣàdúrà fún gbogbo àwọn tí wọn wá bí ká ẹ bá fàṣukọ ẹ ṣàdúrà fún láàrín. Fàṣukọ ẹ ṣàdúrà fún gbogbo àwọn tó ń wá tán wáyé wá sí. Adúpẹ́ ṣé o ẹ ní fi rí ẹ̀gbọ́n ọdún ajínà síra wọn lágbára lọ́wọ́ lọ́wọ́ ní tẹ́yìn náà láṣìírí o. Ẹ jẹ́ àṣírí wá otú ẹ̀yìn náà lọ́wọ́ ní tún yín láṣìírí. Ẹ ṣé o lọ́wọ́ ní dẹ́yìn náà dábùkátà yín o. Gbogbo ẹgbẹ́ olóúnjẹ ṣe adúpẹ́ gba àwọn àfà tẹ ká pè yín tẹ̀dẹ̀ dáwà lóhùn tẹ̀ wà lọ́mọ yẹn tẹ̀ wípé ìyàwó ti kú tẹ̀dẹ̀ dáwà lóhùn tẹ̀ sojú tẹ̀ sẹ̀yìn agbára lọ́wọ́n náà b àpọ́nlé àpọ́nlé àyẹ̀wò àpọ́nlé àná bí adúpẹ́ fún yín o ọlọ́run àbá wa dúpẹ́ fún yín o ẹ ṣe adúpẹ́ o ẹ ṣe lẹ́ẹ̀kan sí orúkọ yín lẹ́ẹ̀kan sí. Àtifátò òde rẹ̀. Kí ni ìmọ̀ràn tẹ fẹ́ gbà wọn àbúrò lẹ́yìn? Ìmọ̀ràn tí mo fẹ́ gbà wọn ni pé kán ṣe jẹ́jẹ́ o àníyàá mọ́ báyìí o sọ kán ṣe jẹ́jẹ́ nǹkan tẹ́ pé kán bá lọ ṣe tí àwọn máa ní òun wà fún wọn kò sí yàrá báyìí o èmi náà lè yá fún wọn báyìí o sọ ojú la rí ìfẹ́ òde kùn o ẹnu bàtàlà jáde pé oríṣiríṣiríṣiríṣi gan àti ní kó ti ń ṣẹlẹ̀ ló kò dàbí pé ó wà láyé àwọn tí ò lè fèsì wa lójú ẹ̀ wọ́n ti fẹ́ máa fèsì wa lẹ́yìn ẹ̀ o ọlọ́run ọba aláàánú kó dìde ìrànlọ́wọ́ sí wa. Ẹ ṣe o orúkọ yín lẹ́kàn sí. Orúkọ mi làtí fàṣọ òde. Wata ilabila alele azu ẹ ṣe àdúgbò ẹ ó dàbọ̀. Iwájú ilé ni wọ́n ti wà mẹ́ta.